Islam yẹn o dàbí ẹni pé nínú ẹ̀sìn wọn yẹn ni wọ́n ti kọ́ wọn lélẹ̀ nínú ẹ̀sìn wọn yẹn ni wọ́n ti kọ́ wọn lélẹ̀ ẹ̀sìn yẹn máa dáa gan o yóò wá convince ẹlòmíì wá sínú ẹ̀sìn yẹn ṣùgbọ́n gbà tí wọ́n gbé Kúránì jáde tó yẹ pé ọ̀tọ̀ ni tí Kúránì wí ọ̀tọ̀ ni tó ń ṣe kò sí humanity wa humanity kankan lára rẹ wọ́n mọ̀ wá bẹ̀rẹ̀ kì ṣe bí Islam yẹn ṣe rí o yẹ kó o mọ̀ pé ìtì dúró jẹ́ post-lack bó o bá ti rí bẹ́ẹ̀ yẹn wọ́n kárí ìwọ náà mọ̀ pé tí wọ́n bá bú ìyá rẹ tí wọ́n bú bàbá rẹ o lè bẹ̀rù yẹ kó o jà kó o kú síbẹ̀ ẹ̀wọ́ ẹ̀ tí wọ́n ńlá ní bàbá oníbàbá àti ọníyà bẹ́ẹ̀ yà bá tún náà sí rí rẹ lọ́nà tó tún náà sí rí rẹ àbí tó sọ̀rọ̀ rẹ láì dá láàrin àwùjọ tó fi bà ọ́ jẹ́ ó mọ bó ṣe máa ń dúró ẹ lára ẹ wá ìtúwọ̀ náà sọ̀rọ̀ èèyàn lẹ́yìn ọkàn rẹ kọ́ kéèyàn parọ́ mọ́ ẹ ọkàn rẹ kọ́ kéèyàn bá ẹ jẹ́ ọkàn rẹ kọ́ kéèyàn sọ̀rọ̀ àìdá nípa rẹ léyìí tí ó fa aṣọ ọmọlúàbí rẹ ya wá ìtúwọ̀ wá ń sọ kẹlòmíì láì dá ara mọ́ ní tì nìyẹn gbàdìbágì yìí ewé là ń dìtẹ̀ síná ọlọ́ọ̀ni mo kọ ọmọ kaká máa dìtẹ̀ àfa àlágbájá àfa àtàmẹ̀dò ó sì wá lèémọ̀ tó yìí ẹ̀ wá ìtú wò fà àfa àlágbájá pé ìtẹ̀ ṣe lánàá mi láìpẹ́ mami fausa ìtẹ̀ wù lánàá yẹn ẹ má mọ̀ kó gbọ́ sí o kò yẹ ká máa rúwẹ̀ rọ́bẹ̀ ní ìyá lásàlá tó. ìyẹ́ là ń pè ní justice ìyẹ́ là ń pè ní ẹ̀sìn ká máa wá tẹnu bọ́lẹ̀ o rárá ilé rẹ wa o rárá tó lásọ tó wà sàlá tó lé mi o rí ni o ní àbáta ní ṣe o ti ẹ̀ fi wá lé mọ̀ báyìí ẹ wá ìtì wọ́n sọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn ọ̀tẹ̀ ni yẹ gbogbo wọn tó ń ṣe bẹ́ẹ̀ nígbà tó ń kí ń ṣe tó wà lọ wájú wọn náà padà ẹ̀yìn ni. òwe lòwe bàbá mi wọn náà máa borí di bàbá mi ẹni gbogbo ẹni tó ṣe báyìí tó kọ́ wọ́n tó ní ọmọ kọjá ojú kan ló wà èèyàn ṣe báyìí ó ká ọ méjèèjì ọjọ́ ọ̀nà bíi ibẹ̀ kan ló gbà kọjá èyí ṣojú ayé òun ló ti gbàgbẹ̀ kọjá ẹ bó náà bó ti díẹ̀ lọ́kọ̀ mọ́ra ayé kọjá òun náà ò ní kúrò lójú kan bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí ń sọ̀rọ̀ èèyàn láìda tí ń jẹrẹ èèyàn láìda tí ń fọ̀rọ̀ ọ̀tẹ̀ tí ń dáná ọ̀tẹ̀ tí ń ṣe mítìn after meeting abá ti ṣe mítìn lọ síwájú òun ó sì tún máa ṣe mítìn lọ sẹ́yìn bẹ́ẹ̀ ni irú èèyàn bẹ́ẹ̀ òun náà ò ní mú ìkan nínú àwọn ọ̀dọ́gbọ́n ní ayá àṣìdálé ayá ní ìgbà tí atẹ́dìrí ìyí àlá wọn ni àṣáàtà aláàláàyè èyí ó kí mi rí ní àárín àjàlá mo tọ̀ ìdọ́ ní màdùúhà ayá àṣìdálé abá ni mo pèrè ayá àṣìdálé ìwọ tó ń dáná ọ̀tẹ̀ mọ́nú ayá àṣìdálé ìwọ tó ń pẹ̀ dán mi ayá àṣìdálé ìwọ tó ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ láì dá ayá àṣìdálé ìwọ tó yẹ pé tó bá ti rí kẹlá rẹ èèyàn inú ó sì máa bí. Ayé àṣìdálé. Bó o bá ti ráàánú ọlọ́ọ̀ nínú ayé ẹnìkan orí yóò sì máa fún ẹ. Abá ni mo pè ẹ́ ayá àṣìdálé aláàárín màjí ìdíkí ọlọ́ọ̀ tó ń rí ara mi yẹn àtẹ́dírí aláàmọ́ni àṣàtàlẹ̀ àdábù. Ó yẹ kó o mọ̀ pé kí n sèmi ni mo ṣe kẹ́yìn ọlọ́run ló ṣe é. Àtẹ́dírí ìjọ mọ̀ aláàmọ́ni àṣàtàlẹ̀ àdábù ẹni tó ń bú lára mi ọlọ́run ló ń bú. Ní tí mò ń ṣe tí ń prosper yẹn kì í ṣe mí náà ọlọ́ọ̀ni tó bá wá ń bínú pé mo prosperity jẹ́ tèmi yẹn ajásípọ̀ ọlọ́ọ̀lù bínú ẹ̀. Ọlọ́ọ̀ni mo kọ́ fún yín kẹ́ ẹ máa dìtẹ́ o. Yẹ̀yìn ìsùnkúlà àlà fún gàdá kàrú náà ọlọ́ọ̀ni mo ṣe wá sí eléyìí fún yín bó yẹ jẹni tí ó ní làákàyè tí ó máa rántí ọlọ́ọ̀ni sọ̀rọ̀ àyà kùránì mi súrátù nínú àwọn ọwà táǹkà bọ̀ lánàá tí mo sọ pé ìwà humanity tí ọlọ́run kó fún gbogbo àwọn àná bíi ọlọ́run táǹkà márùn-ún bẹ̀ láyé má gbà wá ká márùn-ún sí yóò bá sì sáré ìlú jẹ́gbẹ́ ìlú mẹ́ta dára wà lẹ́kọ̀ọ́. A ní àwọn àná bíi ọlọ́run lára àwa humanity ti gbẹ lára wọn ó náà ní kánú tàmàlì náà lè àádá jẹ̀mí ilẹ̀ kálíkì. Àwọn ànábì ọlọ́run
gbogbo awon enire ti won koja ninu esin wa kanu mo ta malina awon ma gbe won ma gbe inilara won ma mu kan mara teni kan ba fi inira kan won won pa mara te ni mo pe inira le ni e fi kan won ni binu egbe melo na bi lo e la sala tu ni si to tori pe wa ti alagbaja efa wa bolo meta kan lana e foro kan ni jeta o ni tori e o ni wa sala tu mo o ni mo kan mara o si fe ma si na o se ta nabi wa muhammad ko ba mu iya ko mu egbe anabi o ba mu iwo si mara ta nabi o gbe islam bi to gbe to bi lo melo le ni la fe so nu wa nabi bi rasulillah o si wa tun asala se nja ta nabi pada wo madina ata nabi pada wo maka nigba to ti lo dun mewa madina ta nabi wa pada wo nu maka wa to wa wo nu maka to ni anabi ni aliyauma yauma li anabi ni mo duro laarin maka bayi leni emi lọlọrun fi da lọla emi lọlọrun fi ojo oni ipanle gbogbo eni kefe ni jo oni ta lemi le kule nta ba fe si si mo fe anabi tun wa n tuwe fawon sabe oni ile mu girare e ma wobe e ma si won lai da nbe ile tunu walidi ni e ba wobe e ma si won lai da ile lagbajare e ma wobe e ma ja won logun ile tameduro e ma ja won logun e ma fi aje won gbogbo awon ta anabi point pe ka won sabe ma lo gbe se lara won yen anabi ma pa won sabe ibinu gbe won pe awon ti won fi aje wa njo oni ti won le wa le kule ti won pa wa lomo ti won pa wa yawo ti won fi le wa lomo dinan awa pada wo mo dinan le ni olodun gbe ja wa o wa ni amo gbe se lara won anabi ni no olodun lo fe lesa e kun won le ari ninu tan ninu awon ti won pa amusa sayidina amza ninu awon sahabi anabi eni to brave ju to lucky ju to ma n jagun fa anabi wa muhammad oni sayidina amza wa ogun badar ni won ti pa eni to wa pa sayidina amza ijo ti won pa sayidina amza anabi sunkun anabi banije sallallahu alaihi wasallam anabi baraje akini won mu lo yi gbogbo awon sabe won ni ha tori ku sayidina amza awon lo ja maka logun anabi ni rara ijo ti islam wa gboro ti olorun wa gbe aran si de fun islam ẹni tó pàṣẹ yìí tìlá amúsà wa gba islam alábi wa rí àwọn sàbí náà wa rí ó tún wá bọ́ta ó tún wá ní ẹ̀yìn gan ẹni mo pàṣẹ yìí tìlá amúsà ní ẹ̀kọ́ ṣùgbọ́n báyìí ló ti gba islam alábi mọ̀ gbá alábi mọ̀ fàmọ́ra wọ́n máa jọ síjọba islam báyìí melo ni won fi kawo iwo si melo na fi kawo lasa lati ni isin to lo ni wa na in ti o yo ni pe bo ba wa gbegberun e olohun o gbe dide isi olohun ni ija mo so nla na ala na pe ija to nja lati bi odun meta iho di to nja lati bi odun meta ti won lawon o pari e to ni oni tan tete je o pari bayi to bayi le ku sori e olohun o ni tuse re wo tamalina awon eni olohun awon anabi olohun ninu wa humanity ti won ni tolohun fi pataki won ti won fi ni di eni esa oni ti won a ma gbe inira mara oju ogun ti won ti ta anabi ni ofa oh la ilaha illallah la ilaha illallah alimalikul haq